dùn agbórí igi rétérété. ọ̀kan ló wù mí èjì ló wọlé tọ̀ mí wá. òṣónú ò lè bíbèjì láéláé onínúure ló lè bẹ́dùn. èjì rẹ̀ ń bá bí ń bá jójójó, èjì rẹ̀ ń bá bí ń bá yọ̀yọ̀yọ̀. èjì rẹ̀ ọ̀kín ará ìṣòkùn, ọmọ ẹdun tí ń ṣeré orí igi. ọmọ tó yàtọ̀ tó ń ṣeré ilẹ̀ẹ́lẹ̀. táyé kẹ́hìndé rírí olówó lẹ́wọ̀n ò lọ, wọ́n rí tọ́lọ́lá lẹ́wọ̀n ò yá. èjì rẹ̀ yálé alákìsà, wọ́n sálákìsà dónígbà sọ, ó sálágbé ìdó ló ń jẹ. ó sọ kí ni ó ṣe ìdó lókìkí o, bí táyé ṣe ń lọ níwájú lọ́mọ kẹ́hìndé ń tẹ̀lé o. táyé lolú oníkèsí ọmọ akin, ó táyé wò ayé dùn bí oyin. mo kì í yínníyínní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ olú ọmọ. èjì rẹ̀ dé ilẹ̀ kún fọ́fọ́, èjì rẹ̀ kún ọ̀dẹ̀dẹ̀ tẹrùtẹrù. táyé lolú sàjẹ́ kò ṣe, kẹ́hìndé sàjẹ́ tirẹ̀ gbàrà. àgádágodo kò rí wọn gbèsè, àpèpapò rárá ìsokùn. gbogbo igi ní forí balẹ̀ fásírín, tó sọ́tàjẹ́ ní forí balẹ̀ fèjì rẹ̀ ọmọ eré. àlàní ọmọ adégòkè, mo ní kéjèrè ọ̀kín wá tọwọ́ mi bó sùn ọmọ. jẹ́ kí n rí jẹ kí n rí mu, má ṣàì bá wọn yá lọ́dọ̀ mi o. lẹ́yẹ ó lẹ́yẹ kẹ́yìn ó yọ̀ o, ọ̀pẹ̀lẹ̀ ó ṣe ẹ̀yìn méjèèjì o. ìbànújẹ́ ò sí fẹ́yìn, ìdààmú ò sí lọ́lá ọlọ́run lókè o. ọpẹ́ fọlọ́run òun la ó máa yìn o. ẹ̀pọ̀ ń bẹ ẹ̀wà ń bẹ o yeye, ẹ̀pọ̀ ń bẹ ẹ̀wà ń bẹ o. àyà mi ò já bíbèjì o, epo ń bẹ ẹ̀wà ń bẹ o. ẹ̀yìn àrítàjẹ́ ṣe ẹ ò ní kábàámọ̀ o, ikú má pa yín ìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o. gbogbo ohun tí ẹ fẹ́ ládàáni wáyé àṣẹ.